Bomba olùgbọ́ ojú ire lòpọ̀ lé o. Bó wá rẹ̀ sá kójú rẹ̀ ní sáyẹ̀. Bó kọ́ láwọn Akóredé má ti jìyà àbùsẹ̀ òsè o. Akóredé o, mo pé ṣọ́nbẹ̀ nílé ní àbúrò òde àṣẹ iṣẹ́ ọmọdún ọdún ayọ̀ ló sì ń lọ sí. Ọmọ Sunday Ọmọlúwa Kẹ́mi máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ nínú ọ̀la ńlá. Ọdún orógbó ló ní ògbó. Ọdún wá nílé ká má ṣe rọ́mọbí ńlá tẹ. Ọdọọdún ló mọ bẹ ọbẹ̀ nífẹ̀ẹ́ sọ àtẹ́lẹwá sí mọ́ bẹ́ẹ̀ nà. Àwọn òbí rẹ̀ ló pè mí sórí àgọ́. Wọ́n lérò yín lòun bá mi kọ́ mọ́ mi. Ọmọ Làbákẹ́, ọmọ Làbákẹ́, ọmọ tó ṣẹ́, ọmọ tó sì ní nínú ayé mi bí. Wọ́n ní kíkú má pa ẹ̀ ọ̀kà ló má ṣe yẹ. Wọ́n ní ògbélé ayé ṣeun rere láṣọ ọba mi òkè. Williams mi iye rẹ̀ ní kí ẹ délé àwọn gangan. Ẹ̀gbọ́n ọmọ ní sàbísà ni wọ́n. Àwọn ló máa gbòòrò àkàlà. Ọmọ ìrìn jó ogún ọlá o. Ọmọ òṣèlèkùn palẹ̀kùn dé tó ń porí kí àwọn yẹyẹ ilé gangan. Màjọ pẹ̀rù ní màmá jògbẹ́ ẹ̀kọ́. Torẹ́rù ní ìsìn ẹ̀kọ́ ò gbọ́dọ̀ sí nìyàn. Ilé ọmọ ọlọ́kà mẹ́rìndínlógún ni wá. Eléré mẹ́fà ni máa kan ṣọ̀hún ra wọn lákẹ́ nígbẹ̀lú ọ̀dá. Àwọn ọmọ bó o bá lè pé kó o pé kú. Bó o bá lè pẹ́ràn o pẹ́ràn. Ìkọ̀kọ̀ tí ń bẹ́nu odò gbogbo la ò gbọ́dọ̀ bá wọn jẹ. Ẹ̀yin ló máa ṣẹ́ tí mú mi kíkan kí nǹkan. Ẹ̀yin ti folúmọ dáadé o. Ẹ̀yin ti folúmọ sókè ọ̀rọ̀. Àwọn púpọ̀ mọ tiẹ̀ sábẹ́ ewé. Bàbá yẹn kọ́ mọ tiẹ̀ sábẹ́ olóhùn wọn. Nílé àwọn yẹyẹ tó bí ẹ lọ́mọ. Ọ̀kan làwọn àwọn òbí ẹni ò tẹ́wàá dúró máa ṣàmì àṣẹ. Wọ́n ní ogbó bí olúgbógbó tí rí gbòòrò. Kó ogbó bí olúgbógbó tí rí gbòòrò. Kó o wá gbó bí àgbàkan àgbàkan. Èyí tí wọ́n fọmọ owó Sunday ọ̀run níjọ́ ọjọ́ sí. Wọ́n ní kíkú má pa ẹ́ onírèwérèwé. Wọ́n ní òtóhun tápá ń ṣe lókè yíyẹpẹ̀. Méjì ẹ̀ bá ń jà. Bó o bá wa mẹ́ni tí ń